gbogbo àwọn tá a mọ̀ yí pé a ò dàgbà ju ọlọ́run lọ, a fẹ́ fi ògo fún ọlọ́run tó ní ẹ̀mí inú ẹ̀mí àti yín, ẹ jẹ́ ká dìde dúró. Ṣùgbọ́n wa tá a bá ju ọlọ́run lọ, no problem, no controversy, ayé wa lórí ìjókòó wa. Èmi sọ̀rọ̀ nípa ọlọ́run tó wà kí ayé tó wà, mo sọ̀rọ̀ nípa ọba tó ju ọba lọ, mo sọ̀rọ̀ nípa ọba tí gbogbo ọba ayé pátápátá wárí fún, mo sọ̀rọ̀ nípa kìnìún ẹ̀yà Júdà, mo sọ̀rọ̀ nípa tó bá jayé ẹlẹ́rù nìyìn, mo sọ̀rọ̀ nípa ọba tó fẹ̀ ní ọgbọ́n, ó fẹ̀ ní òye, ó pọ̀ ní ìmọ̀, ó pọ̀ ní agbára, ó kún fún ipá, ó kún fún ògo, ológo lórí ògo ni, arúgbó ọjọ́ ni. Ẹ máa bá mi ju ọwọ́ yín sí, ẹ máa bá mi ju ọwọ́ yín sí. Ọlọ́run tó ju gbogbo ẹ̀ dá ayé lọ, ọba tó lè dá tẹ́nìkan ò lè pa, ọba tó lè pa tẹ́nikẹ́ni ò lè jí. Ọlọ́run mímọ onímọ̀ mímọ́ aláàfin mímọ́ ni, fàkíá fàkíá jọ̀rọ̀ jọ̀rọ̀. Ọgbọ́n orí rẹ̀ ju ti gbogbo ẹ̀ dá ayé pátápátá lọ. Òun náà ni àrò ńlá tó ń gbọ́ jíjẹ fún gbogbo ẹ̀ dá ayé pátápátá. Father, we worship you. You are Lord. You are God. We worship you. We reference you. We honor you for these two wonderful families. For a day like this, Father, for the life of everyone here today, ever be to our ways and ever suffer with me.
ọmọ tí mo lọ́lọ́mọ.